Sunday alone, he learning kibo boy yo. Was it kibo boy yo? Mama, what happened there? Oh, Eva! Gabe! File! Okay. Alright. Hey, it's one in Kenya, ni Nairobi. Mo fe fi asiko yi so fun yin pe lala koko e ma binu si pe a disappoint yin ni date ti a ti koko mu tele yin on the 11 o ni awon kankan to fe ri bakan amo a ti ni stable date by on the 14th of April 2024 ti a wa yi lagbara Olorun e ma ri wa ni Kenya Nairobi 6 p.m. on the time film ti a fe premiere o ade one day ni movie premiere ta fe se.